Ọlọ́run ni ó ṣe ìyanu ìyanu, mo mọ̀ pé yóò ṣe ìyanu ìyanu. Bí ó ti ṣe lèmi ò mọ̀, mo mọ̀ pé yóò ṣe ìyanu. Allah, Ọlọ́run ni ó ṣe ìyanu ìyanu, mo mọ̀ pé yóò ṣe ìyanu. Allah, bí ó ti ṣe lèmi ò mọ̀, mo mọ̀ pé yóò ṣe ìyanu. Olúwa ló ń ṣe ìyanu ìyanu, mo bẹ̀bẹ̀ fún ìyanu. Àmín. Bí ó ti ṣe lèmi ò mọ̀, mo mọ̀ pé yóò ṣe ìyanu. Àmín. Wá fọ̀rọ̀ mi ṣe ìyanu Àmín. lójú ọ̀tá onípín. Àmín. Bí ó ti ṣe lèmi ò mọ̀, mo mọ̀ pé yóò ṣe ìyanu. Allah, wá fọ̀rọ̀ mi ṣe ìyanu. Allah, lójú ọ̀tá onípín. lẹ́ẹ̀kan sí afọ̀rọ̀ mi ṣe ìyanu. Allah, lójú ọ̀tá onípín. Allah, bí ó ti ṣe lèmi ò mọ̀, mo mọ̀ pé yóò ṣe ìyanu. Allah.